Alhaji Oloye Adedeji Mashut Akande Ologbojo omo ya lata lode Oyo baba ma foro mi on loruko mi ta mo mi se ise osere na la se ere ri tage o na lo gbe gbo yoku mi o ti to bi odun die seyin ta ba ka ni eji lo fe to bi 50 odun ta ti wa lenu e ke won ni omo ti o ba ja samu keke bayi ni o ti ma senu samu samu lo lati keke lati bere keke ona la si ba de primary school lati primary school na lati nse titi to fide secondary to fide teacher training college of education koda to fide university ba ti senu adupe lodo olohun loni awa nu an to sere ori tage atere ori mo ma woran kogodo ma si eyan le ma lo ko bi ti jamana wa ki jamana ma subo yo subo eledumare atori re ni o ma poyo a ti lo sise orisirisi to je pe a reti ka hi aka oluwe si ba se bi pade ṣugbọn lo ni ko yan yo ko si on ton to le so pe on sise kan laye ko da te ba se ni odun marun pere kogodo mo pade adanwo ka to wa pe se ti yan se la 50 odun e mo yo orisirisi adanwo te yan ti ba pade wa dupe lodo olohun pe loni lo lope la wa ere da ti ba ko pa nbe o po melo la fe ran ti nu yin adipele bayi melo la ka o ṣugbọn baba ran ti die ene ma ba fọpọ lo gbe yoku lo bi won tin se laye na se lorun ladele olowo nu saka jagun ladele olowo nu saka o na lo joko to ba yin soro yi igbodudu jagun ope diji yin re be na to ni yapanyanrin ti oga wa kọlọn ba forun kẹwọn oga wa Juma Aliu jagun aro mene bi oje jagun sowa mi to tana wole pelu fadeyi oloro o na no to joko ni waju yin ka to wa so orisirisi awon to je ipe oruko tele lo fe ka je nbe la nje toropolopo ise awon mi omo bere pe oruko ti yin ko se joruko eyo kan ise eru wa o le joruko eyo kan nba pe ko si bi te le lo asi be pe oloye ya be pe oba ya be po ga soja be po ga olopa be pe custom be pe immigration kodà kẹ pé ọgá àwọn olè kò sí ètò àlèṣe mọ jẹ pé iṣẹ oríṣiríṣi náà lọlọrun fún alórí ọfẹ rẹ láti máa ṣe fíìmù tá a ti kópa ńbẹ ó pọ gan ìmọ mi ò lè rántí mo ṣe wáyé. Ọjọ́ tínú mi dùn ju bí iṣẹ́ tíátà ó ní ọjọ́ tèmi náà kọ́kọ́ gbé eré tèmi náà jáde tí a pe àkọlé rẹ̀ ní ọ̀tá omi ọ̀tá omi ó náà lè retí mo kọ́ gbé jáde inú mi sì dùn wípé iṣẹ́ ọ̀hún ọlọ́run ní kí ó jẹ́ iṣẹ́ tó ta ó ta lẹ́nu yẹ́rìyẹ́rì torí láti location òun náà láti mọ̀ pé iṣẹ́ tó dùn ni mákẹ́tà mi aláwàyè òun náà ló mákẹ́tì iṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ògùn ọlọ́run ẹ máa bá pàdé láìpẹ́ tòró sẹ́yìn jáde báyìí. Ọjọ́ tínú mi bàjẹ́ jù ó ní ọjọ́ tí a lọ sí meeting kan ní National Theatre à ń ṣe iṣẹ́ wẹ́mì lọ́wọ́ nígbà tá à ń ṣe senior girls àti express ladies pẹ̀lú mímọ́ film production ó là ń ṣe lọ́wọ́ nìbàdàn ní AM hotel wọ́n wá ní meeting yá o ní National Theatre a sì gbéra pẹ̀lú mọ́tò mi a bá lọ àwọn aṣọ tí mo kó dání àwọn aṣọ aláṣọ tá a yá gbogbo ẹ̀ akó lọ́wọ́ mo wá ń wò pé láti bẹ̀ mo fẹ́ gbà lọ sí Ọbáfẹ́mi Awolowo University torí yunifásitì ibẹ̀ ni mo lọ mo dẹ̀ ń ṣe course lọ́wọ́ nígbà yẹn mo wá gbé gbogbo credentials mi mo gbé sínú bag pé ká fi lọ meeting tá a bá ti meeting dé máa gba ìfẹ́ lọ ṣùgbọ́n ṣe ni láàánú pé nígbà tá a kúrò meeting tá a ń bọ ilẹ̀ ti ṣú lójú ọ̀nà àwọn olè dá wa lọ́nà wọ́n dá wa lọ́nà wọ́n sì gba gbogbo ẹrù wa kódà gbogbo credentials mi náà gbà lọ ó bà mí nú jẹ gan torí pé mo tún wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa wà káàkiri ọ̀tọ̀ mo wá ti primary ọ̀tọ̀ mo wá ti secondary ọ̀tọ̀ ni mo wá ti teacher training ọ̀tọ̀ ni mo wá ti college of education ṣé mo sì gba ti university gba ẹ̀ ti gba degree ṣùgbọ́n inú mi dùn pé ti degree tí mo wá gbà òun náà ni mo lò títí tí mo fi wá rí àwọn ẹ̀dá àtọ̀hún díẹ̀ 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 ṣùgbọ́n bà mí nú jẹ́ tó lọ́jọ́ tá à ń wí wọ́n jí nǹkan gbé
nu oko won si se wa le se die ba dupe lodo olohun emi nikan ko ni mo wa nu oko emi ati ologbe rashidi enu ajo wa nu oko ni emi ati ologbe ogunmajek ajo wa nu oko ni pelu awon mi na ta tojo wa nu moto toyo si bambamba wa tojo wa nu moto mi na wa njo na iso ni won so ojo ona fun wa toko wa mogun pe wa la fide so ba mi nu je gan ojo ti ise yi to ba mi nu je juno sugba mo fe kari oko sugba won yan ni ki ma kari oko mo dupe lodo olohun loni pipe a kari oko olohun ni ko kemi mo dupe o ko sin dare ti lodo won ju pe ni won se nife wa olohun a nife ti won na ko mo ba wa ara ise wa ko si mo ba wo ko si mo fi adura ran wa lowo ibi ta ba ku si ka mo keti lati ma so fun wa ibi ta ba si da si won je amo tori te ba da e je omo to ba ku de ka tun e tun je omo tori pe emi o ba sori re laye awon eyan le ko sori apata afi ki won danu omi ko do wo lo pe ni o ba se buruku laye ara apata ni won ma lo ko si ko se ni to gba ta laye ko se ni to mata ko se ni ti o le si se asise a n reti ki awon ololufe wa ka tun ba ma nife wa ko mo fadura ran won lowo te ba ti fadura ran wa lowo adura ti won ma gba ti won no si ma gba bi o se je nu ko to wa di pe mo fi number mi sile e je ki n toro odufa kan lodo awon baba wa ki n pe iran opele lo ji lodo akondele ade afun peregede ti se iye ojuma o ni ojuma re lo ma loni ojuma re ni ko ma je gbogbo wa lati ojuma re ojuma re ni o mo mo wa o ati eyan ololufe wa ati gbogbo eyin te n gbadun ile ise yi lagbara olohun ile ise yi o ni baje eyin te n sakoso ile ise yi oke oke le ma lo eyin o ni rele oludari ile ise yi omo albarika ni adupe lo ti e na o ni o ni rele rasak olaiwola ojopagogo omo albarika omo ajiri dunu omo o ni dibaje lailai lagbara olodumare oke oke bayi ni ola wa o ma lo ti e o ni baje ti wa na o ni baje to lolufe wo ni baje gbogbo to n gbadun ile ise yi to galugun o ni baje gbogbo eyin ololufe ologbojo baba mo foro mi omo ni foro yin e ni damu omo omo ni damu ti na oke oke lola wo ma lo number mi re 08025917682 na ko si 08025917682 ese ire o.